ojú tẹ́ fi wò mí ojú yóò ní fọ́, etí tẹ́ fi gbọ́ mi etí yóò ní di, gbogbo wa àní sunkún gbẹ̀yìn ayọ̀, tòfò tàrùn kọ́mọ gbégbé wò wá kí tòun tọmọ kó yá lékè sí gbogbo wa. Ifá ní abẹnisẹ́nu gẹ́gẹ́gẹ́gẹ́ rí obì níṣó níbi gẹ̀dẹ́gẹ́, adúlá fún mi bí ọ̀pẹ sọ̀rọ̀ inú àgbẹ̀mọ̀ ìgbó. Ifá mú mi bí ọ̀pẹ, Ifá tá a bá ń lẹ láyé onífá òní náà. Mo fẹ́ràn béèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, béèrè tó dáa ni nípa ọ̀rọ̀ Otura Méjì àti Islam. Pé àwọn tó jẹ́ mùsùlùmí wọ́n sọ pé Otura Méjì ó sọ̀rọ̀ nípa Allah, ó dárúkọ kan bí Abdullahi, bí Awawu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin olùgbọ́ mi, ẹ jẹ́ kí n sọ fún wọn pé irọ́ pátá gbà ni. Bẹ́ẹ̀ ni, tí a bá wo ìtọ́ ń pè ní Ifá, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ báyìí náà. Kí ni wọ́n ń pè ní Ifá? Ifá ni ọ̀rọ̀ ẹnu Elédùmarè, ọba àṣẹ̀dá ayé, ọba àṣẹ̀dá ọ̀run, ọba tẹ́lẹ́lá lẹ́gẹ́lẹ́gẹ́ fún ìṣàpèjì ẹni tó fi fún ọ̀run lágbára lórí ìkún láti lè wà fún ìtọ́sọ́nà, ìdarí, ìgbàlà, mímọ̀ ọ̀tún yàtọ̀ sí òsì gbogbo àwọn ọmọ adúláwọ̀, àwọn ọmọ káàrọ̀-o-jíire. Ifá tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn ọmọ Yorùbá àwa la ní Ifá. Àwọn ọmọ tá a gbọ́ èdè ọ̀pẹ àwa la ní Ifá. Àwa tá a mọ èdè tọ́pẹ̀ fọ̀ àwa la ní Ifá. Torí pé àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní kì í gùn kọ́mọ pẹ̀tún. Wọ́n ní tá a bá ń ṣe ìnáwó nínú ilé yóò kángun sọ́dọ̀ ẹnìkan jọ̀dọ̀ ẹnìkan lọ. Nǹkan wa ni ó yàtọ̀ sí nǹkan yìí, gbogbo wa la jọ ní. Tí ẹ bá wo gbogbo èdè tí Ifá fọ̀, gbogbo àṣàmọ̀ tí Ifá pa, gbogbo ìtàn tí Ifá sọ, gbogbo àṣàmọ̀ tí Ifá pa, ilẹ̀ káàrọ̀-o-jíire ni gbogbo ẹ̀. Ifá tó sọ̀rọ̀ Ọ̀yọ́, Ifá tó sọ̀rọ̀ Ọ̀fẹ̀, Ifá tó sọ̀rọ̀ Dèrè, Ifá tó sọ̀rọ̀ Pàpó, Ifá tó sọ̀rọ̀ Ìbàdàn, Ifá tó sọ̀rọ̀ Òṣogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn ìlú yìí ṣàlè ní ilé àràbù ni. Gbogbo àwọn ìlú yìí ṣàlè ní Jerusalem ni. Ẹ ti mọ̀ pé gbogbo ìtàn tí Ifá sọ pátápátá àlọ́ orí ilẹ̀ Yorùbá ni gbogbo ẹ̀ ń dání lórí. Ó tilẹ̀ jẹ́ wípé kò sí dé tí Ifá ò gbọ́, kò sí ọ̀rọ̀ tí Ifá ò mọ̀, kò sí nǹkan tí Ifá ò lè sọ. Ṣùgbọ́n a máa sọ wípé kò sí dé tí Ifá ò gbọ́, kò sí tí Ifá ò mọ̀. Nígbà tí ẹni tí kì í ṣe lédè Yorùbá, tí kì í ṣe lédè ọ̀pẹ tó bá wá dáfá, ibẹ̀ ni ìtumọ̀ ọ̀rọ̀ arínúròde olùmọ̀ràn ọkàn ibẹ̀ ló ti jáde. Kò sírúfẹ́ èèyàn tí ó wá bá Ifá ní gbólóhùn tí Ifá ò ní sọ tí ó wá bá wá. Èyí ló fà tó fi jẹ́ wípé babaláwo lè fi Ifá lóyìnbó, ó lè kí Ifá ní Spanish, ó lè fi Portuguese, ó lè fi kí Ifá, ó lè kí Ifá pẹ̀lú èdè Haúsá, ó lè kí Ifá pẹ̀lú èdè Faransé, ìyẹn tó bá gbọ́ èdè yẹn ni. Kò wá bí wípé yóò wá substitute ìlú míì sínú Ifá, Ifá yóò lè bá a ṣe dùn. Mo fẹ́ràn béèrè tẹ́ béèrè wípé báwo ló ṣe wọbẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín wípé ó wọbẹ̀ nípasẹ̀ wípé ká lè bá a ṣe ní sense of belonging. Àwọn bàbá náà wò wípé ntẹ́yìn náà ń ṣe làwa náà ń ṣe. Nígbà tí wọ́n pẹ́ sí àtọ̀wọ́rìn wá dé tó ń dọ́gbọ́n finger brain àwọn bàbá wa tí wọ́n sọ fún wọn pé nǹkan tẹ́yìn náà ń ṣe làwa náà ń ṣe, ṣùgbọ́n ọ̀nà tẹ́yìn gbà ṣe títí yín ò dáa, ẹ lo ọ̀nà títọ̀dọ̀ títí wá. Lóòótọ́ sọ pé Elédùmarè lẹ́yìn náà ń ké pé Elédùmarè ló ga jù, ṣùgbọ́n àwa mú aláwa fún yín. Allah ti wá dá, Allah ti wá ní a máa ṣẹbọ, Allah ti wá ní ká máa ṣe tutù, Allah ti wá ní a máa jàwé, ó ní a máa jàgbó. Àṣẹ irọ́ ni, àṣẹ dúdú ni, àṣẹ gbogbo wa lẹ́lẹ́bọ. Àṣọ́nà tó ní kálukú ń gbà fi ṣẹbọ tiẹ̀ ló yà lọ́tọ̀ọ̀tọ̀. Nígbà tí àwọn mùsùlùmí wá ń claim ọ̀rọ̀ wípé Otura Méjì òun ló sọ̀rọ̀ nípa ìsìlámù, a ní Odu Ifa tó jẹ́ 256. Nígbà tó dún ẹyọ kan tó wáyé bó ló wá sọ̀rọ̀ nípa yín, tó gbé the remaining 255 tí ó sọ̀rọ̀ nípa yín, ẹ ti rí pé tabaníká gbé sọ́ndà gègé, tabaníká gbé sórí scale, ẹ ti rí pé kíní yóò fẹsẹ̀ múlẹ̀. And mo fi sọ fún wípé tá a bá kó àwọn ẹsẹ̀ tó wà nínú Odù Otura Méjì jáde, ó lé ní 1000. Èyí tẹ́ mọ̀ rí ọ̀rọ̀ sọ̀rọ̀ ìsìlámù bíbẹ̀, ẹ lè má rí ju méjì lọ. Tẹ́yìn gan gódẹ̀ tí mo lójú ara yín wípé àgbélẹ̀rọ ni. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan. Ifá ní ẹ̀rí fún ganigani kó mọ̀ gani o, ẹ̀rí fún gànyàn kó mọ̀ gànyàn. Yóò bá yẹ ní tá a gan tí ò lè gan ni. Ewúrẹ́ lé wọn abẹnú bọ́kẹ́, àgùntàn lé wọn abẹnú bọ̀kẹ́, àwọn gangan abẹnú bọ̀rúkú bọ̀kẹ́.
adúbá fún jímọ̀ ilé tí wọ́n kọ́ lẹ̀ tán láwọn ò ní kí mọ́ lójú fàyẹ kò ṣe jímọ̀ ní bá dárúkọ ojúmọ́ ní bá ń sọ adúbá fún ojúmọ́ èyí tí wọ́n kọ́ lẹ̀ táyé láwọn ò ní kí mọ́